Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ. Ṣé ọlọ́dọ̀ tí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́ ló máa fi máa yọ. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa like ètò wa. Mo mọ̀ ọ́ lóore o, God bless you. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin tí ẹ máa ń bá wa share àti ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa, God bless you. Now, èyí tá a fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní. Ọ̀rọ̀ ṣùnùkùn, etí ṣùnùkùn la fi máa ń gbọ́. Àwọn ọ̀bàyéjẹ́. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ ń sìn wípé àṣírí àwọn governors ó ń tú. Àṣírí àwọn olóṣèlú kò jẹ́ tuntun fún wa mọ́. Bẹ́ẹ̀ náà ni àṣírí àwọn tó jẹ́ wípé àwọn ni bàbá ìsàlẹ̀, àwọn kabas. Kabas ló yẹ ká wá pa àwọn eléyìí. A máa gbé wọn wá. But fídíò tí mo kọ́kọ́ fẹ́ play yìí, preamble ni. Èyí tó jẹ́ dìmíǹdìmí, ẹ̀mọ̀ kí tá bá ju nǹkan sínú kànga láti lọ fa omi wá. Ó máa gbé omi, ó máa gbé nǹkan kan jáde. Kò ní wá lásán àfi tí odò yẹn tó bá ti gbẹ. Fídíò eléyìí, òun la kọ́ fẹ́ fi ṣe aṣínà. But àwọn ẹ̀rí máa wá jẹ́ mi nìṣó. Ibẹ̀ yẹn lẹ máa ti wá lanu báyìí pé really? Á jẹ́ pé fídíò tá wò yìí, ó tó bẹ́ẹ̀ lóòótọ́ wípé ká wá tú wá lọ, ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìkéde, ká bẹ̀rẹ̀ sí ní máa gbé igbá ìbògùn, ká bẹ̀rẹ̀ sí ní máa campaign wípé nǹkan tó ṣẹlẹ̀ nírú orílẹ̀-èdè yìí, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, ẹ máa bọ̀. Ẹ jẹ́ kó wá ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Yorùbá, kó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, kó ṣẹlẹ̀ ní Biafra nu. Ayé bá da o, ìrọ̀rùn bá dé o, a bá nísinmi o. Ẹ máa wí pé kí mò ń sọ bọ́bọ́. Ẹ má jẹ́ ń gbà wá lákòókò. Mo kí wa bẹ́ẹ̀ ṣe kí mi pé mo pé tèmi náà kí n pa kú ojú ọjọ́ ṣe rí. God bless you. Sísítà wa kan àwọn ló ń sọ tẹ́ ẹ mọ̀ bí ẹni mo wò sísítà Díọlá láti Amẹ́ríkà àti ọ̀dọ̀ wọn láti kọ́kọ́ fẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ ká ẹ̀ṣẹ̀ tó wá gbé àwọn gbàǹkan bì ká tó wá fi máa lè. Ẹ máa bá mi ká lọ. Ẹ fìdílé nǹkan, ọ̀kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ wá ṣe cup of tea or cup of coffee. Now, let's go there. This happened in Rwanda in 2018. Rwanda, a secular nation. Now, somebody said this video was the reason they shut down. Some people said it's an attack on Christianity in Rwanda, it's persecution of the church, and that Paul Kagame is just trying to make Rwanda a secular nation. Now, somebody said this video was the reason they shut down those churches in Rwanda. The ball, time for the ball. Here we go. Ball, time for the ball. There we go. Now, first of all, guys, please know that this is not the first time that such is happening in Rwanda. In 2018, Rwanda actually shut down 9,000 churches and 6,000 of them remained shut. The reason it's usually very few mosques involved is because the population of Muslims in Rwanda is like 2%. So this month, they shut down like another 5,000 churches. And like you, I needed to know why. So Rwanda is shutting down churches for what I will categorize into 3 reasons. Number 1, inadequate infrastructure. Number 2, failure to pass safety and hygiene codes. And number 3, proper documentation, which is elaborate. We will get to that. A law that was passed in 2018 says that churches in Rwanda must have adequate infrastructure and must pass safety and hygiene codes. Now, in terms of infrastructure, safety and hygiene, this includes having enough space for the attendees without the place being overcrowded. So each building has what we call the safety capacity, the number of people that can be inside a building without you having to worry about what's going to happen if there's
should be fire outbreak. So they are saying that if you have a lot of people, get a bigger space, don't overcrowd them. Also, the churches are expected to have reasonable number of toilets and hand washing stations for their members. So if you have a 1,000 member church, for example, you can't have one toilet, two toilets. In America, a hall that seats 1,000 to 2,000 people must have at least a minimum of 12 toilets. So Rwanda also said that churches must have adequate parking spaces on their premises, that your church members are not allowed to be parking on the street, which can be blocking traffic. Another thing is Rwanda is saying that churches must have fire hazard equipment. So you need multiple fire extinguishers and people must know how to operate them. You should even have fire drill. Like here, we would even have fire drill so that your members would know what to do in case of fire. And then that they must have soundproofing systems, which means whatever happens or whatever is going on inside the church should only be heard inside the church. They're saying no noise pollution, which would disturb the neighbors. Quite frankly, a lot of Nigerian churches and mosques are guilty of this, especially when they are doing night vigil and neighbors cannot sleep because, you know, some people are praying. The same thing applies to the Muslims. When they're having the Muslim prayers in the morning, neighbors are not able to sleep. It's not right. However big a church is here in America, once you go outside the church, you don't hear what is happening inside the church, and so neighbors can't sleep. They also say that the churches must be in a safe location. This one alone would disqualify, it will eliminate a lot of churches that are located in like face my face you story buildings. You will see some buildings with several churches in one building, and I know that some churches are meeting under tents, no toilets, no place to wash hands, so all those ones will be automatically eliminated. So when it comes to all of these ones, I personally don't see anything wrong. I live in America, as you guys know, and all these things are already known and expected of churches and houses of worship. In fact, churches here will even have a kitchen, a big kitchen, you know, so that nobody has to cook outside when they have an event. Like you can have a wedding at the church and you can bring your caterer to the church. The caterer can cook at the church and they can bake at the church. And like I said earlier, no noise pollution at churches here. Now, the problem would be if public institutions in Rwanda are not observing all these safety measures and it's just the church, you know. And I looked into that and found out that it doesn't just apply to government buildings, but all workplaces must also observe safety and hygiene codes, and every employer must guarantee a safe working environment for their employees. Now, the second aspect of why they closed down the churches in Rwanda, which I call the proper documentation. Kírú eléyìí ṣó dáa bí ò dáa káwọn tó ń mójútó ìjọmọ ènìyàn kó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, ṣé lè dáa tàbí ò dáa? Ṣé ẹ mọyì ẹni tó jẹ́ wípé ó ti ní mental problem lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àní lágbára lọ́wọ́ Ọlọ́run sẹ̀, Áfríkà ní àpapọ̀, ìlú òyìnbó rí báyìí nígbà kan rí. Yes, ó lè má worst tó yìí, but ó rí bẹ́ẹ̀ nígbà kan rí. Ẹ dẹ̀ wo bóyá rí ńsìnyí. Mò ń tẹnu mọ́ lójoojúmọ́, ìjà kọ́, ara ló ń tààyàn. Àwa náà ti ṣe irú ẹ̀ rí. But mo wá ń sọ nǹkan kan pé tó bá wá sílùú òyìnbó, tó ò bá gain nǹkan kan ńbẹ̀ tó jẹ́ wípé o ṣì wà bó ṣe wà láti Áfríkà, ó dẹ̀ ló kódà gan kó jẹ́ Ghana ló lọ, kó jẹ́ South Africa ló lọ, tí South Africa gan tó bá wá sí Nàìjíríà, tó bá padà sí Ghana or South Africa, á máa wí pé ní Nàìjíríà wọ́n dẹ̀ máa ń ṣe báyìí o, or bóyá báyìí náà ṣe ń rán style aṣọ wọn o, or bóyá báyìí, you know, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú ẹni tó ti kúrò ní ilẹ̀ Yorùbá or ní Nàìjíríà, tó ti wá ìlú òyìnbó, tó ń ṣọlọ́dún kan, tó ń ṣọlọ́dún mẹ́wàá, tó ń ṣọlọ́dún 5, tó ń ṣe ní 20 years. Ó yẹ kó tiẹ̀ mú nǹkan kan. Ká má jẹ́ odò adágún tó kàn dúró sójú kan náà, tó tún wá dọ̀tí tí ò wúlò, tó jẹ́ pé tán bá kọjá ńbẹ̀, wọ́n fẹ́ tutọ́ sí, wọ́n fẹ́ ṣe oríṣiríṣi ńbẹ̀. Odò tó jẹ́ pé ó ń ṣàn, you know, gbogbo ìdọ̀tí ń ṣàn lọ, wọ́n dẹ̀ ń rí èyí tó tún dá, ó tún jáde ńbẹ̀. Èyí tó dọ̀tí, èyí tó ru, you know, ó ń lọ, èyí tó tún dá tán lè fàbọ̀. Ẹ ṣáà mọ̀ nígbà yẹn now, tán lè fi cup, tán lè fi ṣe báyìí, tán tún máa bù, tán máa mú tí nǹkan kan ò dẹ̀ ṣe wọ́n, tí ò sí typhoid nígbà yẹn náà, tó jẹ́ pé omi odò ni.
Náà kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé gbogbo nǹkan yìí ó ti ṣẹlẹ̀ nílùú òyìnbó. Ẹ wo ìgbésí ayé ìlú òyìnbó ńsìn. Kírú eléyìí wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kán embrace ẹ̀, kán hug ẹ̀, kán fún ní pecking, kán gbà á mọ́ra. Irú eléyìí kán bẹ̀rẹ̀ sí ní máa wo gbogbo àwọn churches àti mọ́ṣáláṣí àti ilé awo, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, kán ṣàmójútó ẹ̀. Ilẹ̀ Yorùbá bá ti dà o, ó ti ń dàbọ̀ nìyẹn o. Nàìjíríà ti ń dàbọ̀ nìyẹn o. Torí wípé kí ni Nàìjíríà gangan òun ni àkóbá Áfríkà. I'm telling you. Irú Rwanda tán ti ń ṣe yẹn, tí Nàìjíríà bá nawọ́ gan, ẹ máa rí wípé gbogbo ibi ní Áfríkà ló máa bẹ̀rẹ̀ sí ní gbà. But nǹkan tó tiẹ̀ bá wọn, wàhálà tó bá wọn, ìgbà tó jẹ́ pé àwọn àtàwọn olóṣèlú gangan náà, àwọn ló jọ ń ṣe é. Gbogbo owó tán lọ ń yá yìí ti ṣẹgbẹ́ pọ́n ẹ̀ṣẹ̀ tó lọ yá owó. Àwọn pásítọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló máa kó fún, náà máa kó sínú àkáǹtì ìjọ. Àwọn ló máa kó sínú àkáǹtì. Nǹkan tí àkáǹtì charity Nàìjíríà tán ṣe lè sọ wípé òkè, oye wo ló wọlé, wọ́n fẹ́ gbé jáde nígbà kan tínú wa tiẹ̀ ń dùn. Oye wo ló wọlé, oye wo ló jáde, báwo lẹ ṣe ná sí? Bí tìlú òyìnbó ṣe wà nìyẹn. But ti Nàìjíríà ò rí bẹ́ẹ̀, t'Áfríkà ò rí bẹ́ẹ̀. Bàbá Adébóyè private jet tó ń lò, and I'm pretty sure pé irú èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà fún bàbá Bọ́lá Ahmed Tinubu ńsìn òun ló máa jẹ́. Now ká má sọ̀rọ̀ púpọ̀ jù, kẹ́ jẹ́ ká wo àwọn nǹkan míì tó ṣẹlẹ̀. In short, ní 2024, kírú eléyìí máa ṣẹlẹ̀, omijé á jábọ́ lójú èèyàn. Èèyàn á dẹ̀ mí rí wípé ìyẹn lẹ máa fi mọ̀ wípé ayé ọpẹ́ yọ wípé lady yìí, òótọ́ wà nínú ọ̀rọ̀ ẹ̀, bó ṣe lè hùn kó mọ, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ. Wọ́n ní ẹni tó bá ń lorin, ó ní nǹkan tó fẹ́ fi rọ̀ ni. Ìyẹn bá mi parí ẹ̀ ńlẹ̀, mo mọ òwe tí mo fẹ́ sọ. Now. máa gbé sáyé jẹ báyìí ẹ̀sán ẹ̀. ẹ̀sán. mo ń kó fúnra mi, mo àsìkò tẹ́ kí ní ìjẹ́ tí mo fẹ́ fi bẹ́ẹ̀ tí àwọn ọkọ̀ mi bá rí bá pé mo tún wá tuntun pé ó lè ní tí mo ṣe lánàá ẹni mo láti ṣe pé lórí tẹ̀sí pé ó yẹ kó wá bí. Bó yẹ kó wá kéwú, ṣe rí bó ṣe ń nà án. Ẹ máa rí pé teenager lọmọ lẹni tó ń nà yìí. Tó bá jẹ́ nílùú òyìnbó, kí ló máa jẹ́? Irú àwọn ọmọ yẹn, wọ́n máa wá sá kúrò nílé. Gbogbo àwọn tó ti kéwú láti 100 years ago, 200 years ago, kí ló fi dà? Kí ló dà lára wọn? Ṣé ó ṣe ọṣẹ? Ṣé ó ṣe agolo sóró? Ṣó lè dá iná gílóòbù, ṣó dá ṣe? Ṣé àwọn gan ṣán fi ṣiṣẹ́, ṣán fi ríṣẹ́ ṣe? Ṣó fi sàn, ṣó sàn? Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́ church lélẹ̀, ẹ jọ̀ọ́ òfin yìí ẹ bá wa gbé wá, ẹ bá wa gbé wá sílẹ̀ Yorùbá. Kí gómìnà kan kó tiẹ̀ embrace, kí gómìnà kan kó tiẹ̀ hug ẹ̀. Ẹ wo nǹkan tó ń fi àwọn ènìyàn ṣe, ẹ wo nǹkan tó ń sọ àwọn ènìyàn dà, ẹ wo torí ìṣẹ́ ìyà dẹ ni o, torí ìṣẹ́ àti ìyà. Torí tó bá jẹ́ wípé a ní àwọn àti ìjọba lọ́n jọ pawọ́pọ̀, lọ́n fi ìyà jẹ ará ìlú. Torí ṣẹ́ni tó jí láàárọ̀ nsìn tó ti ríbi iṣẹ́ tó fẹ́ gbà lọ, ṣó fẹ́ lọ sí church kó máa ṣe bí ẹni tó ti ní àrùn ọpọlọ? Ẹ wò ó náà àwọn ènìyàn.
Oh my God. Hey, oh my God. Ṣe ní láàánú o. Bóyá ó fi nǹkan sínú omi fún wọn ni, bóyá ó fẹ́ nǹkan kan sí wọn lára ni, who knows? Irú àwọn pásítọ̀ báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní arrest wọn. It's a pity. Officially cancelled in the UK. It has just been confirmed that church is officially cancelled in the UK. The Church of England, which every English person knows about, every English town and city in the UK has a Church of England church just round the corner. They have now decided that they are dropping the word church and instead calling it community. And they've got £80 million worth of funding to do so. But it gets worse. Instead of having Bible study and prayer in a church, they've decided, no, we need to be more modern. We need to swap that for countryside walks. And honestly, the way the Church of England is now going, I would not be surprised if the next Archbishop of Canterbury is Chris Packman. You think I'm joking? This is embarrassing. And the big question that needs to be asked is, has anyone ever asked Jesus Christ what he thinks about this? Has anyone ever asked Jesus Christ? Because didn't Christ himself say, I will build my church and the gates of hell will not prevail against it? This is not your church, O Church of England. The leaders of the Church of England, you have no right to say you are dropping a word that has been there since the very beginning of the church, since God himself ordained and worked through the people, the local body of Christ, and called it the church. You have no right to change it. It has just been confirmed that church... That is story ní lọ́dọ̀ tí yẹn. Èmi sọ fún yín wípé àwọn churches tó jẹ́ pé tattoo náà ń ṣe ń bẹ̀rẹ̀. Àwọn kan wọ́n ti sọ di pub. Àwọn kan ti wọ́ àwọn ti sọ di ilé kọfí. Nǹkan tó bá mú àwọn, especially àwọn Bìrìtìkó yìí, ó yẹ ká sue wọn ni. Nǹkan tó bá mú àwọn Bìrìtìkó, tó bá láwọn gbé sílẹ̀, ó tiẹ̀ sàn àwọn. Ẹjọ́ ó sàn wọn. Bó ṣe burú tó, bó ṣe burú tó, oúnjẹ tó ń dànù nínú UK ní ojúmọ́. Tó bá kó sílẹ̀ for a month, for 1 month, ó bọ́ Ogun State. Ẹjọ́ yín tẹ́ bá wà nínú UK, tẹ́ bá come across video yìí, ẹ bá mi fílẹ̀ nínú comment section. Ṣé nínú restaurant tó fẹ́ sọ ni? Ṣé nínú pub ni ló fẹ́ sọ ni? Ṣé ní club house ló fẹ́ sọ ni? Àwọn waste oúnjẹ ni mò ń sọ. Èyí tó wá burú jù dìbí tó worst sí. Ṣé ní healthcare line ló fẹ́ sọ ni? Ká kàn mú èyí tó wà nínú healthcare lásán, oúnjẹ tó ń waste ní ojúmọ́ ẹyọ kan ṣo, ojúmọ́ kan ṣoṣo báyìí. Ká má wá kó gbogbo àwọn tó kù yẹn mọ́. Ṣé rí pé tí wọ́n dá? Ṣé rí pé wọ́n fi sílẹ̀, wọn ò fi sílẹ̀, ó yìí gbé àwọn. Ọ̀nà bó ló ti gbé àwa, ara nǹkan tó ń tàyàn bẹ́ẹ̀ ni. Ṣé rí pé àwọn tó ta sọ pé ó gbé ká tó gbé wọ́n tún wá láwọn fẹ́ fi sílẹ̀. Àwa tí ò wá gbé, ṣó dá kakún ṣe justice, ká dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, ká dẹ̀ ṣe òtítọ́, inú Ọlọ́run gan àti lọ dùn bàjẹ́ pẹ̀lú wa. Ojú gbogbo ẹ lọ. Mo wo fídíò kan. Man náà ló máa order ọjà láti China. Tó bá wá lọ, you know, because àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. O lè wà ní Nàìjíríà, o lè wà ní, mo ní ọ̀rẹ́ kan náà nínú UK bí báyìí náà. Tó bá wà bí wọ́n ti ní àwọn customer lọ́hùn tó máa send owó sí nǹkan báyìí, nǹkan báyìí lọ́wọ́ làwọn fẹ́. Bọ́nítọ̀ òun yẹn náà bóyá ń ṣe nìyẹn ní Nàìjíríà. Bọ́ wá sọ fún wọn pé ẹ má worry, ẹ need àti ṣe quality.
kẹṣà kan ṣe pé Nàìjíríà ló ń bọ̀ náà pé ẹ má wọrí kìnnìkan wọ́n yìí ń ṣe ni but wọ́n dẹ̀ máa tó dẹ̀ máa wá tà fún wọn ní Nàìjíríà as a quality material ló máa wá tà fún wọn whereas òun mọ nǹkan tóun lọ ṣe wá lọ́hùn. Wọ́n wá ní for the first time ó ra ticket tó fẹ́ lọ wo àwọn tó jọ ń ṣe business. Ó débẹ̀ tó bá àwọn tó ń jẹun. Wọ́n ní ó bóyá ilé tàbí hòtẹ́ẹ̀lì náà lọ whatever ó ṣáà bá àwọn tó ń jẹun ṣá. Àwọn ní kó wá jẹun, wọ́n nínú pé òun ò jẹun, wípé òun wà okay. Wọ́n ní òun fẹ́ ṣe ablution, wọ́n fún òun ní omi, òun fẹ́ lọ ṣe ablution and then tó ṣe travel dé. Àwọn wá sọ pé no, pé báwọn ṣe ń jẹun lọ́wọ́ pé ẹ̀kọ́ tó àwọn ni àwọn ò kí máa ń dìde, àwọn ò kí máa ń sọ̀rọ̀ nídìí oúnjẹ táwọn bá ń jẹun lọ́wọ́, ìgbà oúnjẹ náà something like that ṣá. Wọ́n ṣáà jẹun tán ṣá. Wọ́n wá nígbà tí wọ́n jẹun tán wọ́n wá sọ fún màá yẹn pé ṣé aráalé wa káàbọ̀, wọ́n kí dáadáa, ṣé dáadáa ni kìnnìkan. Ó lóun fẹ́ kírun. Ṣebí ìwọ yìí tó wà ní Nàìjíríà tó máa sọ pé nǹkan báyìí ló fẹ́. Ó débí báyìí nsìn ó lóun fẹ́ kírun. Tó bá kírun tán, tó bá lọ kí Ọlọ́run ẹ yẹn, wàá tún wá padà wá, ó wá ń lo jìbìtì. Máa gba nǹkan tí ò ń ṣe tiẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn because ó ti débí báyìí nsìn. Tó bá jẹ́ pé irú àwọn táwọn ò lọ mọ́ṣáláṣí, àwọn ò lọ church, àwọn ò lọ ibì kankan, it's another thing. But ìwọ tó jẹ́ wípé o débí báyìí lójú pa kòrókòró nsìn, o ló fẹ́ lọ kí Ọlọ́run, o fẹ́ lọ ṣe prayer. Tó bá wá ṣe prayer tán, because àwọn rí ẹ gẹ́gẹ́ bí wípé o ò ní òtítọ́ pẹ̀lú business ẹ, pẹ̀lú business tó ń ṣe. Owó tó ń tà, nǹkan tó ń tà fún wọn, òun kọ́ ni nǹkan tí o wá ń rà lọ, nǹkan míì ló ń rà bí, nǹkan míì ló fi ń gbowó ẹ̀ lọ́wọ́ wọn. And it's true, ó ń ṣẹlẹ̀ dáadáa. Nǹkan tí ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣe sú everybody ní Nàìjíríà nìyẹn, especially àwa tá wà nílùú òyìnbó. Tó bá sọ pé kó máa ṣe wípé okay, ẹ̀sìn ìyá mi ló fi mí sí, bàbá mi ló fi mí sí, do as I say, okay, a dẹ̀ ti gbọ́, a ti gbà. But kó wá máa rí àwọn nǹkan kan tó jẹ́ pé ṣé lèyí normal ṣá? Báwo lèmi àti ẹ ṣe máa jọ ṣe prayer tán sìn tó máa tún jẹ́ ìwọ ni màá bá nírú nǹkan báyìí, tó máa tún jẹ́ pé ìwọ tó tún wá wà ní level tó jẹ́ wípé tó bá jẹ́ni tó wà ní level kéékèèké ni á mọ̀ wípé èèyàn alára ẹran. But tí àwọn level kan wà, nǹkan tó pa ẹ̀sìn kú nínú abroad nìyẹn, kò ń ṣe nínú UK nìkan. Bóyá bí 16-17 years ago, nǹkan tó pa ẹ̀sìn nínú Europe nìyẹn. Kí ló pa ẹ̀sìn? Ìgbà tí àṣírí àwọn referend, àwọn pastors, gbogbo àwọn olórí wọn, àwọn bishop wọn, táṣírí wọn bẹ̀rẹ̀ sí ní tú. Tí àwọn tán ti ṣe ìbàjẹ́ fún tán bẹ̀rẹ̀ sí ní jáde láti 40 years ago, 50 years ago, tó bẹ̀rẹ̀ sí ní ru jáde tí ò wá sí kéékèèké nínú wọn, tí ò sọmọ ìjọ jẹ́ pé àwọn olórí ìjọ ni wọ́n. Òun ló pa ẹ̀sìn pátápátá. Nǹkan tó wá ṣẹlẹ̀ náà nìyẹn tó jẹ́ pé àwa náà tó jẹ́ pé ọmọ Nàìjíríà ni wá. Tó bá wá rí àwọn tó jẹ́ pé top something náà wà, wá kàn máa wò wípé are you real? Is it true? Nǹkan tẹ́ ń ṣe wàásù ẹ̀. Ṣé irú nǹkan báyìí ni irú Ọlọ́run tẹ́ fẹ́? Kẹ́kan lọ pààyàn, kẹ́kan bá tèèyàn jẹ́, kẹ́kan ṣe nǹkan aburú, kẹ́kan dẹ̀ ṣojú fúrú, kẹ́dẹ̀ lọ ṣe prayer, kẹ́dẹ̀ tún move on just like that. Oh no, àwọn èèyàn ò lè stand ẹ̀ mọ́. I can't. Àwọn èèyàn ò lè stand ẹ̀. Kò dá kéèyàn ṣàbòsí. Má tún ṣàbòsí ẹlẹ́dàá ẹ̀, because tó bá ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, o kò dẹ̀ ń ṣàbòsí ẹlẹ́dàá ẹ̀ ni. Tó bá kúkú ṣe nǹkan kan, kúkú mọ̀ pé o ò ṣe nǹkan kan, inú ẹ dẹ̀ mọ́. Anybody tó bá wọ́n anybody ní kó sọ. Church nìyẹn o nínú UK, church nìyẹn o. Wọ́n ti ń lù ní gbàǹjo. Ẹ wá mí ètò jù ń bẹ̀, àwa Nigerians náà ló ń ra ètò pọ̀ jù. Cancelled in the UK. Mo kàn fẹ́ wò pé Nàìjíríà ló ń ra ètò pọ̀ jù nínú àwọn churches yìí. Àwọn náà rà tó ń sọ di mosque ní tiwọn. Àwọn onírànlọ́dẹ̀ àwọn ń sọ di ètò ọ̀rìtà ń bẹ̀, àwọn ń sọ di pop nínú tiwọn. Ta lọ́lọ́run dá lóhùn nínú àwọn méjèèjì? Ta ni Ọlọ́run dá lóhùn?
torí àwọn pípù iná láwọn gbé Ọlọ́run tí wọ́n wá fún wa. Why tí ò gbèjà wa pẹ̀lú nǹkan tó bá Áfíríkà yìí? Why tí ò ìyẹn lè máa fi mọ̀ pé wọ́n wá parọ́ fún wa ni? Elédùmarè titi wa, Elédùmarè titi wa tó mọ wá tó ṣẹ̀dá wa. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ wípé àwa lọlọ́run kọ́kọ́ dá, àwa ní ẹyin ojú Elédùmarè. Àwa dúdú lẹ́yin ojú gbogbo àgbo ẹyin ojú Elédùmarè gangan. Ó fún wa nínú ara ẹ̀, nínú ẹyin ojú ẹ̀. Òun ló fi jẹ́ kò sí ẹ̀dá tó lè rí láyé yìí tó bá wo ẹyin ojú ẹ̀ báyìí. Point straight, kó jẹ́ funfun, kó jẹ́ yellow, kó jẹ́ pink colour ló wà lára ẹ̀. Wo ẹyin ojú ẹ̀ báyìí direct straight báyìí. Bẹ́ẹ̀mi náà ṣe ń wò yìí, wàá rí ni. Because àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń ní blue. Àwọn kan wà tó jẹ́ pé a little bit tí ò ní black but still yet tó fi máa rí dúdú yẹn ó yìí máa wà ń bẹ, kò sí bó ṣe lè ṣe. Àwa ní ẹyin ojú Elédùmarè. Àwọn wá lè ní tiwọn o, but tí wọn ò gbé wa. Tiwa tán ní ká gbé sílẹ̀ yẹn, tó bá jẹ́ pé òun la tẹ̀lé, a ti lu àlùyọ lọ́nà láti ìgbà tó pẹ́. Náà ẹ jẹ́ ká tẹ̀síwájú. This one will just brush it once. The next is wow, we dey see plastering. This is amazing. This one will just brush it once. The next is painting. No screening anymore. I love this. Wow, we dey see plastering. This is amazing. This one will just brush it. Kí la fẹ́ sọ, kí la fẹ́ kẹ́kọ̀ọ́ nínú eléyìí? Ẹ wo nǹkan miracle. Àwọn nǹkan tá lè pè ní miracle lélẹ̀. Ojoojúmọ́ lòyìnbó ń ṣe miracle. Òyìnbó ti ń gbé baby ọmọ ẹ̀jẹ̀ 6 months, kò tí ì pé 6 months, bóyá bí 5 months plus, gbé jáde nínú, ṣe surgery fún, gbé padà sínú ìyá ẹ̀, yọ ojú, ṣe àtúnṣe sí, gbé padà sínú ẹ̀. Àwọn miracle. Mi ì mọ̀ mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ kà nínú ẹ̀yin adé tó pèlè. Miracle wo ló wà ní Nàìjíríà? Àwọn miracle ẹ̀yọ̀ kan ṣoṣo tẹ́ lè gbọ́. Ìgbà tó ń ra handkerchief àwọn wá mú handkerchief lọ síbi èèyàn kan kú, ó ti pé 11 days. Ẹnu báyìí náà fi sọ o. Èèyàn kan kú, ó ti pé 11 days. Àwọn wá kọjá ń bẹ̀, àwọn wá ní kí wọ́n, mo tiẹ̀ ti gbàgbé kí n gbé fídíò yẹn. Ẹnu bàbá Adébóyè fúnra náà ti sọ. Àwọn miracle tó jẹ́ pé live and direct lẹ máa rí. Ó ga ọ, mélòó la fẹ́ kà? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Àwọn miracle ti Nàìjíríà lélẹ̀, ti Áfíríkà lélẹ̀. Nǹkan tó yẹ jẹ́ pé ní ojoojúmọ́ báyìí, backward lórí ọ̀rọ̀ ìtànjẹ yìí. Bí àwọn ìjọba bọ́n ṣe ń gbá wa, bẹ́ẹ̀ náà làwọn tán fi orúkọ Ọlọ́run tán fi ọ̀dájú ni mo rí wọn sí, ọ̀dájú. Ẹ wo èyí tá a kọ́kọ́ wò lẹ́ẹ̀kan yẹn. Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ẹ wo orí ìta kọ́kọ́ wò lórí kíní ti Díọlá yẹn. Ẹ wo bàbá àgbàlagbà, kí ló ń ṣe fún wọn gangan? Ọlọ́run mà ní jẹ́ a kó àgbákò tọmọtọmọ o. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó jẹ́ wípé wọ́n ń ṣe fáwọn àgbàlagbà. Ẹlòmíì máa forí gbálẹ̀, ìmíì máa kàn gbé èèyàn tó máa fling ẹ̀ sórí chair just like that. Miracle titi wa lélẹ̀, just ọ̀nà bí tá a gòdì sí lélẹ̀. Ẹ wo miracle tí wa. Ẹ wo ẹ̀yin náà, ẹ wo àwọn pásítọ̀ yẹn. Ẹ wo. Oh my God. No. Àwọn eléyìí gan, àwọn gan need special prayer. Ẹ máa ti mọ̀ wípé àwọn eléyìí tó bá sọ àwọn kan wọ́n sọ pé èèyàn Ọlọ́run, àwọn ẹni àmì òróró, gbogbo àwọn nǹkan tó ti kó sínú brain wa. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé rí àwọn ọmọ táwa bí ń sìn, ọmọ táwọn náà máa bí, a ní kò ti pa ìgbà díẹ̀ ló kù ni tí ìgbésí ayé ìrọ̀rùn tó máa dé. Because àwọn ò lè sọ wípé wọ́n gba Yorùbá nation.
a lè sọ wípé a wà nínú ẹ̀ kí ilé ayé yìí máa wá rí báyìí. Àwọn òfin kan máa wà tó máa dè tó kò gbọ́dọ̀ má rí ìkìtúta ilé ayé máa rọrùn, ilé ayé máa rojú. Ẹyẹ wo ẹni tó pera ẹ̀ ní pásítọ̀ yìí níbi tán dáwó tí, dáwó igbá rẹ̀. Ire ọkàn tó mọ́re Olúwa, oore Olúwa kò kọ́ ọmọdé kó kágbàlagbà. Is it by force? Oh my God. Pásítọ̀ tún jó. Ẹ wò wọ́n. Ẹ wò ẹni tó gbé ọmọ lọ́wọ́. Ẹ wo àwọn. Ẹ wo pásítọ̀, ẹ wo àwọn kí ló ṣe fáwọn pípù yìí. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fún ìgbà díẹ̀ náà níṣẹ́. Ṣé báwọn Africa country kan ló ti ń ṣẹlẹ̀ yìí? No going back ni ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀. Àní Áfíríkà sẹ̀ á ti gba ìtúsílẹ̀ fúngbà díẹ̀ báyìí náà, òun náà ló kù. Ibi tẹ́ bá ti mọ̀ wípé a ti gba ìtúsílẹ̀, tẹ́ bá rí nǹkan tó ń lọ lórí ayélujára pẹ̀lú àwọn teenagers, àwọn boys, àwọn obìnrin àti ọkùnrin. Ọlọ́run ló lọ ń jí oníkálukú wọn jáde tó ń gba ẹnu wọn sọ̀rọ̀. Kò sígbà tí ò ní rí bẹ́ẹ̀ sẹ́, ìtúsílẹ̀ máa dé. Because tí ẹyẹ wo ló òyìnbó, mo gbé program kan wá nígbà kan, àwọn ladies kan náà sọ̀rọ̀, àwọn girls yẹn wọn ò lè ju 23, 24 lọ, I'm telling you. Wọ́n nígbà táwọn dé lo òyìnbó, wọ́n ní kí wọ́n á ní kí wọ́n á mú ìdá mẹ́wàá kan wá. Wọ́n ní ta ló fẹ́ bá wọn san owó ilé àwọn, ta ló fẹ́ bá wọn san owó iná, táàtì gbogbo ẹ̀ táwọn máa lọ látàrọ. And that is true. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe bọ̀. Bí àwọn olóṣèlú wọn ṣe ń ṣe wípé wọ́n fẹ́ fi ilé ayé ní ọ̀tá wọn lára, so that wọ́n bá fẹ́ campaign again, wọ́n máa lè tún fún wọn lówó, wọ́n máa lè rí nǹkan láti fi campaign. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ náà nìyẹn. Irọ́ ni. Mo gbọ́ babaláwo tán wà ní Ọ̀ṣun yìí, olórí àwọn babaláwo yìí. Mo rí fídíò wọn kan tó sọ wípé mo ti gbàgbé mọ́ ipò bóyá ní ifá tán fi tẹ ìwòdó wípé nǹkan òdì, nítorí nǹkan tó ní Olúwo ń ṣe yẹn tán, ifá tán fi tẹ̀lú tán bá ń ṣépè, èpè yẹn opposite ni àdúrà tí wọn ló jẹ́, according to mo gbọ́ kíní fídíò yẹn sí. But kí lèmi fẹ́ lò ń bẹ̀ ni wípé àwọn pásítọ̀ gangan kò yé yín sìn, àwọn pásítọ̀ náà nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni, irọ́ náà pa 90% nínú wọn. Wọn ò fẹ́ kán níláárí torí wọ́n mọ̀ wípé most tó bá níláárí nínú wọn kò ráyè church. Business ni bí business lọ, ìwọ̀nba kéékèèké tẹ́ bá rí yẹn ẹ máa mú wá kẹ́ máa dá. Nínú àwọn tán bá rí ńlá yẹn náà, wọ́n bá jẹ́ èèyàn 4 ló padà wá gbégbá ọpẹ́ nínú wọn. Tán bá fi kún ẹ̀yin oníróboróbo, oní 5,000, 1,000, oní 2,000 yẹn, tán bá máa fi kún àwọn ní 1 million, ó máa ṣe nǹkan kan. Àwọn náà ò fẹ́, torí tékú bá ké bí eku, tẹ́yẹ bá ké bí ẹyẹ, tọ́mọ èèyàn bá fọhùn bí ènìyàn, èèyàn mélòó ló fẹ́ lọ sí church? Èèyàn mélòó ló fẹ́ lọ sí mọ́ṣáláṣí? Èèyàn mélòó ló fẹ́ lọ sọ́dọ̀ àwọn babaláriwo gan pàápàá? Ẹ sọ fún mi. Wọn ò ní tà, torí àwọn opposite kìíní náà wọn máa sọ, àwọn gan ò fẹ́ kẹ́ ẹ gbà tú sílẹ̀, irọ́ ló ń pa, torí wọ́n mọ̀ wípé àwọn dè wọ́n ni. Ẹni táwọn dẹ̀ ti dè, tán bá ti tú, báwo ni church báwo lè fẹ́ kún? Now mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, ipa kú bójú ọjọ́ ṣe rí. Eléyìí ga, eléyìí lágbára. Mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀ sẹ́, ó máa dé Áfíríkà sẹ́. Àwọn tán pera wọn ní ènìyàn Ọlọ́run àti àwọn olóṣèlú tán mú okùn tán fi sí ọrùn àwọn ará ìlú, Ọlọ́run á gbàkóso, Ọlọ́run á tú wọn sílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe.
Tẹ́ bá dẹ̀ tún fẹ́ wo another episode lórí irú nǹkan tá a sọ yìí, ẹ lọ sórí Àjùlọ TV. Oríṣiríṣi ni a máa ń sọ ńbẹ̀ lórí irú nǹkan báyìí lórí Àjùlọ TV. Ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, mo kí yín, mo yìn yín o, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ẹ bá wa like, kẹ́ dẹ̀ bá wa fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kò bójú ọjọ́ ṣeré. God bless you. Bí báyìí la máa mú ètò wa sópin títí ní ọjọ́ títí òní. Kí Ọlọ́run kó jẹ́ kí a máa ní ọjọ́ rere. Bye for now. Lálá olùlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe é fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún. Olóyè Sunday. Májàsọ́lá Àdìsá. Ọmọ Adéyẹmọ. AKA Ìgbòho Òòṣà. Nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa. Ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ. Mọ́kẹ́hìndé Ìgè-Àdùnbí. Kentos. Kì í ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì. Níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí. Pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho léyìí Tọ́láyọmí Kóìkí àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgè-Àdùnbí lórí +447 570 320 030 Ṣọlá Kògbódọ̀kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.